Ojú òní òde ni. Òde ni bàbá. Ojú tí mò ń wò yìí, ojú tí mo rí rí. Èmi náà ń wo bẹ́ẹ̀ bàbá. Bẹ́ẹ̀ ni bàbá, nínú ìlú náà mo wà bàbá. Kí ló wá fẹ́ kí n ṣe fún ọ? Ìrànlọ́wọ́ yín mo wá fún bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. Ó rí pé mo wojú ẹ̀. Nígbà tẹni tó dáa tó báyìí, tó tún ní òun nílò ìrànlọ́wọ́, sáà sọ pé kò lọ́kọ ni. Ẹ wo bàbá, ẹ wo ẹlẹ́kùn kan wà bẹ́ẹ̀ náà ni ẹ dákun ìrànlọ́wọ́ mo nílò ẹ ṣàṣàánú mi. Nígbà tí irú wa bá kọlu fún bá a fẹ́ fi yín ṣaya kẹ́ ẹ wá máa jẹ̀gbádùn kẹ́ ẹ máa jí nínú ọlá ẹ nírọ́ kò rí bẹ́ẹ̀ ẹ wàá lọ bá àwọn tó jẹ́ pé kò sí ti mú lómi lẹ́ẹ̀lẹ́fẹ́ fi sọ̀kọ̀ àmọ́ àwọn òsè tí a fẹ́ lé dùn olólédùà náà ló fẹ́ a sì tí a fẹ́ lé dùn owó tá a bọ́ lọ jáde sóòsù nílò. Wọ́n kú bàbá ọkọ̀ ẹ̀yọ̀kan lọ́wọ́ mi. àbí ẹ má ràn lọ́wọ́ ni. Bàbá ẹja ràn lọ. jẹ́ pé fún àmọ̀ ṣe tí a fẹ́ lé dùn Bàbá ẹ sí ó sì rán pákó ìyá ń pọ̀ ìyó lè mọ̀ ara. Ẹlẹ́dàá mi ò sí o, bàbá ẹ sí o. Ẹ sí o. ibo ló ti mọ̀ ọ́n. Mo ti ń bọ̀ bíi ti. kí mo rí tó fi pamọ́ sẹ́yìn o. Kíkí mo ń fi pamọ́. kí mo rí lẹ́yìn lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Kí lẹ rí? Kí ni? mo ti mọ̀ pọ́dọ̀ agbowórin náà ló ti ń bọ̀ ọ̀dọ̀ agbowórin náà ni ìwọ ọmọ ẹ̀ mo sì ń sọ fún ọ ọ̀dọ̀ agbowórin tó ń lọ yìí sì ti mọ̀ pọ́mọ rẹ̀ dìdìrín lọ́mọ ẹ̀. Nígbà ọmọ ẹ̀ wá jẹ́ dìdìrín nǹkan. Ẹ̀yin ayé mọ̀ burú o. Nígbà ọmọ ẹ̀ jẹ́ dìdìrín nǹkan. Sábà bíbí ni gbogbo kan lé ayé. Ọlọ́run ti kọ́ pé bí tọmọ ẹ̀ ó ṣe rìn nù. Ó ń kọ́ ló lu ọmọ ẹ̀. Ọ̀rẹ́ ò lè jọ ń lójú. Gbogbo tó yẹ kó mọ̀ ọbẹ̀ lédùà. Kó mọ̀ sí tó dárákùnrin sínú ìlú wa o. èmi kí máa bẹ lédùà lóòótọ́ mo dúpẹ́ fọ́lọ́run mo dúpẹ́ fẹ́lẹ́dùmarè. Ibi owó ò wúlò. Èyí bàbá tún wà ń bùsùn náà tó yẹ kó o jì mí kí n mọ̀ pé yàn jì mí. Ṣué ló máa ṣe bí wọ́n gbé mi ni. èmi ṣué pẹ̀lú gbìyànjú tí mo máa ń ṣe fún ọ lórí ibùsùn. ẹ pa mí lórí ibùsùn. Wọn ò rí sí èrò bó o ṣe máa bá a lọ náà ló sì ń bá a lọ. Èmi ni ìmọ̀ tí ó gbẹ̀yìn lọ́dọ̀ ibi tó ń lọ ṣùgbọ́n èmi ò ire ni ó gbẹ̀yìn tèmi. agbórin bàbá wà agbórin wà. àwọn ọ̀rẹ́ mi wọ́n ti máa retí mi yẹ. níbi ẹmu torí tí wọn bá tí ì rí mi ọ̀rọ̀ ìrọ́jú. bẹ́ẹ̀ ni bàbá bí wọn bá tí ì rí yín wọn èrò kọ ya wọn. àwa náà kọ elédùà ni mo ti jó yé wọn pé wọn máa ṣe fàájì lẹ mo gbowó bọ. bàbá yẹ bàbá tí o ti yẹ bàbá kí ló dé yẹ bàbá yẹ bàbá yẹ bàbá tí o ti bàbá àbí tí o ṣe pé tí èsè oúnjẹ tẹ ẹ jẹ lánàá bàbá. ara tá a wí fún yín nù ẹ ní gbọ́ ẹ máa ṣe fúle wọ́n dà ilé ayé náà lọ mọ̀ ilé ayé lọ mọ̀ wọ́n dọ̀gún wọ́n dọ̀gbọ̀n ilé ayé lọ mọ̀ àbí ò tán báyìí wo bí tó o bára rẹ dé. tí ẹ bá ṣe pé talájọ bí tí mo rò àti pé ẹ̀jẹ̀ kan náà kò yẹ ń jókòó tì ọ́ báyìí. bàbá mi o ẹgbà. ẹyin dúró sọrí tí ò yí ọ wọn fi yí ọ. bíi ti bò. ẹn tó ń ṣe kàkà rìrì lórí rẹ̀ yìí kì í ṣe tó o lè gbé kinní fún kì í ṣe tó o lè gbé nǹkan tó gbé lọ́wọ́ fún. gbogbo àlàyé tẹ́ ẹ ṣe pátá mo ti fara mọ́ gbogbo ẹni tó ń ṣe pátá gbogbo ẹ̀ ló ń ṣe. o ti fara mọ́. n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà mọ̀ jẹjẹ lọ. ẹ wo òsì ò dáa. ọ̀dà níwọ̀n ìgbà tó ti fara mọ́ báyìí níṣẹ́ bá ti yá kì í pẹ́ mọ́ níwọ̀n ìgbà tí wọ́n ti sọ pé o ti ṣe tán èmi náà ti ṣe tán nù ṣùgbọ́n o wọ́n gbàgbé ìkìlọ̀. pálájábá lọ sóde wọn gbóògùn ojú rèé oògùn rí abẹnú gọ̀ǹgọ̀ àtàkèrè ìyọ́dún náà gbà lóbólógún ṣe kí o lò ó. ẹ ṣe jẹ mo ní í ṣe. fínú oúnjẹ fún bọ́ ọ bá fínú oúnjẹ fún tán ọ wà á yìn mí bọ́ ọ bá ṣe ń yìn mí èmi ọmọ yín ifá ọmọ yín Olódùmarè owó rẹ nù. tí n bá ti fi sínú oúnjẹ fún tó ti jẹ lówó mi bá dé. wà á dúró nù. èyí tó fún mi lábẹ́.
èmi ọ̀gbá mọ́lábà àpapọ̀ èmi ìdáńdágì èmi nìdágìrì yá ó yìn mí láwo. ṣẹ̀dá mi lọ́dọ̀ nípa ọ̀ṣun ó jẹ́ gan ló gbé kalẹ̀ yìí. bàbá ti ní tó bá ti lè fẹnu kàn án owó mi dé. Baálé mi. níbo ló lọ tọ́lẹ̀. Baálé mi. Mo ní lọ pé ọmọ tí ó bá ń bomi rà ni. Ó yá. Ẹ̀yin náà jókòó ẹja jọ tọ́ bọ́. mo fẹ́ sáré jáde tí n bá dé ń wà jẹ́ńjẹ́ tí. Baálé mi tí mo ti mọ̀ pé òun fo oúnjẹ ṣeré. ó mọ̀ pé ìrìn fóúnjẹ ṣeré nítòótọ́ ni àmọ́ ibi tí mò ń lọ yìí ó ṣe pàtàkì. ọ̀rẹ́ mi ti ń dúró dé mi. Ó dáa. Abẹ́wàá rí nǹkan ni. Ngbà ní kí baálé wo jẹun tó kọ̀ tó lóun ò jẹun tó níbi tóun lọ ló ká òun lára. Kò burú ngbọ̀ bá dé yóò wá bóúnjẹ tiẹ̀ ìyẹn èmi mo kú gbé síwájú. Àgbẹ̀dọ̀ má jẹ́ ewọ̀ ó délé ni. Elémi nìwọ. Ìyá. Inú ilé mi ó ṣe á pé kí n mọ̀ jẹun. Èmi wo ní táláìmọ̀ kan fi ṣe ara rẹ̀ sórí bí mo ti ń bọ̀ gẹ́lẹ́ ìgbà tí mo tá à ń gbóhùn mo tá à ń gbọ́ wẹ́rẹ́ nígbà wọn ayanjú àárín orí tí ọkọ rẹ ti ń bu mọ́jèlé sí. Gbogbo má jẹ́ o. májèlé àbí kí n la. Ẹlẹ́dà ó bá wù ọkọ jẹ sọ wá rí wa yìí sọ oúnjẹ yìí ọ lọ dànù bí kan ọ wà á ṣe bí ẹni tó ti kú má jẹ́ kọ́kọ́ rẹ mọ̀ pé òkú o orí tó bá yẹ mọ̀ òun pẹ́gẹ́rẹ́ gbiná nù ó ti da kó sí ẹni tó ti kú ni o jù bẹ́ẹ̀ lọ. ó ṣe máa lọ. Sàbólógun ti ní ọ̀sà ha ọmọ ti kú gbẹ̀gbọ́n àṣọlógun kíní kékeré mìtìmìtì máa mì owó dé owó mi ti dé wọ́n gbà nínú ìlú yìí pé ẹnìkan wà olówó ni wò ó owó mi bá ti dé ìmọ̀ ìṣèrántí ẹ lọ́dọọdún ṣé mo gbọ́dọ̀ bàbá lọ. bá ẹ wò kò sówó kankan láti jọ tẹ́tí bá ṣe ń tẹ́ ní kí n ṣe. o lówó. ìlówó kódà gan mo tún tòṣì ju ti tẹ́lẹ̀ lọ. ìyàwó rẹ sì kú. ó ti kú. iṣẹ́ ayé nù. ẹ bá àwọn àgbẹ̀sẹ̀ táwọn ayé o. ìyá rẹ ń kọ́. ìyá ti kú. bàbá rẹ ń kọ́. àwọn náà ti kú. ìṣẹ́ ni ó ṣẹ̀ràn rẹ pa. o lówó. kódà àtúnṣe mẹ́ta kan wà tó o bá ti lè fara mọ́. kì í ṣe o. ó ṣe. bẹ́ẹ̀ ni. àkọ́kọ́ ó ní pé a wá ìgò àdá jìnnà sẹ́sẹ̀ rẹ̀ bí èsì bá ṣe ń kún ọ tí egbò àdá jìnnà yìí tí bá ń kẹ̀ ẹ́ sí bẹ́ẹ̀ lówó rẹ̀ ọmọ pọ̀ sí. ilé ṣe yùn gbogbo yóò ti mọ nígbà tí ìbá wa lówó lọ tégbò ajá àdìyàn bá mu lẹ́sẹ̀ ilé ṣe yùn. ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì ọdún mẹ́ta ló fi lówó ọ̀hún tẹ́lẹ̀rẹ́ ìtù. ọdún mẹ́ta ẹ sì lọ́gbọ̀n ọdún mẹ́ta èyí ò lé o. ẹlẹ́ẹ̀kẹta èyí gbọ́ kọ́mọ́ ṣe béèyàn bá gbọ́ mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ tí ò ṣe wèrè ní ọ̀padà yà. ìkẹta yìí ni pé ọmọ bíbí inú rẹ̀ la lò. ọmọ ẹyọ kan tó tún kú pẹ̀lú mi bàbá yìí lè ṣe. o lè ṣe. yìí lè ṣe o. a jẹ́ pé ó tòṣì kú nù. kò ní kú kò ní kú yọkàn ya dìndìnrín ni bó bá sì fẹ́ mọ dójú tí ọ ńgbọ́ ọba ti lówó wá yàrá kan kó o tì mọ́ kán mọ fún jíjẹ fún mímú bẹ́ẹ̀ pé lódùmarè bá sì ṣe ẹnu òbí mi ni kò ní kú. bàbá kì í ṣe ìwò. o sì tán iṣẹ́ dé o ọba aláṣẹ jẹ òun rí ọba aláṣẹ là o ṣe tán bẹ́ẹ̀ bá ń ṣe. ó lówó àṣẹ o. ọ̀dọ̀ lọ́lá àṣẹ o.
ọ̀dọ̀ lọ́la láàrin àwọn lọ́ba ẹ̀jọ̀ mọ́ ọjọ́ kò jẹun ká lò ó. ẹ bá ń ṣe. níṣẹ́ bá ti wáyá kí n pẹ́ mọ́ o bọ́ ọ bá ṣe tán. mo ti ṣe tán. mo ti ṣe tán. mo ti ṣe tán. máa lọ ó gbúrò bọ́. ẹ jẹ́ ṣe nìsín. máa lọ ó gbúrò bọ́ ó gbúrò máa lọ. ó gbúrò bọ́. akálẹ̀lẹ́ o ọmọ ẹni rẹ ọmọ ẹnìkan sàkàbí agbọ́n ifá kálẹ̀lẹ́ bọ́ bá ń bẹ lóko kó wá bọ́ bá ń bẹ lọ́sà kó rọ̀ wá. Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi lègún balaja bá lọ sóde wa gbóhùn olú bólósà bá lọ sóde wa gbóhùn àjà bí eré bí ayọ̀ báyìí ní sèdí nínú nkẹ̀nkẹ̀ ń ṣogogo láàkàn. Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi lègún o ọ̀yà gbàkànjí wa àkànjí o. Àkànjí dìde Àkànjí bàbá rẹ lọ́rọ̀ mi sí ọ ó lóun fẹ́ kí sẹ̀dá rẹ wá mọ̀ sí iṣẹ́ owó wá fóun kọ́ ọmọ sí iṣẹ́ owó lọ́sàn-án kọ́ ọmọ jẹ́rú ayé kó o sì mọ́ jẹ́ tọ̀run ó lóun fẹ́ kó o wà lẹ́gbẹ̀ẹ́ gànà kọ́ ọdẹ aláàmù tí í jẹ lẹ́gbẹ̀ẹ́ gànà bàbá rẹ lóun fẹ́ kí sẹ̀dá rẹ wá mọ̀ sí iṣẹ́ owó wá fóun o ìwọ kan wà bí aláìsí kọ́ ọmọ jẹ́rú ayé kọ́ ọmọ jẹ́ tọ̀run bàbá rẹ ti lo ìṣẹ̀dá rẹ láyé rẹ lónìí ó ti lo ìṣẹ̀dá rẹ nínú ayé tó fi jáde láyé o gbọ́dọ̀ jẹ́rú ayé o sì gbọ́dọ̀ tẹ́jọ̀rún. Àkànjí balaja bá lọ sóde wa gbóhùn ojú bólósà bá lọ sóde wa gbóhùn àjà bí eré bá yọ̀ báyìí ní sèré nínú òkè aṣogogo látọ̀ Àkànjí bẹ́ẹ̀ lọ. owó dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi owó dé ìwọ náà ti ń jẹ láwùjọ àwọn lọ́balọ́ba báyìí bàbá rẹ ọmọ jẹ láwùjọ àwọn lógúnlógún bàbá rẹ ọmọ jẹ láwùjọ àwọn ọlọ́lá ayé nítorí èèyàn bá ní ni ó fi wá ní tí ò ní ọfọmọ wà nù owó dé. Adio ọ rí i pé gbogbo ẹ̀ dí gágá a ṣẹ̀ṣẹ̀ tójú ogun kan dé ni a ti létò bọ́ sí létò ni ẹ̀sọ́ tó bá wá délé bá ń ṣàlàyé fún bàbá rẹ sọ pé lèyí tí mo fún ọ yìí kó fi sí gbèrí rẹ kó fi rọ orí sùn lágbára àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí ara rẹ̀ ọ yà bó ti jẹ́ nù bá ń jíṣẹ́ fún. bàbá ní tẹ̀ ń jẹ́ ó yé mi ni pé tí n bá ti fún bàbá mi tó bá ti fi rọ orí sùn tó bá ti jí báyìí ara wọn ti yá. àwù ṣe bẹ́ẹ̀ mi ni èmi ò ṣe kán ti rí gẹ́gẹ́ bó ti mọ̀ pé mọ̀lẹ́ oṣù sí àfẹ́ni tó sòun ọ̀bá ní ilé bá láyé ara bàbá rí ọ̀yà. mọ̀rẹ́lẹ́ ẹsẹ̀ bàbá o. mọ̀rẹ́lẹ́ ẹsẹ̀ wọn. àdìódìó ẹsẹ̀ bàbá o. ọ̀dà àbí. àdìún ní ọmọ kẹ́kẹ́ yòrókò agijù ní dẹ́rù gbàgbà ọpẹ́lọpẹ́ àbàrà nìkan tí ń gbọ́ tọmọ aráyé ṣeré ó dín fáfá wọn ọ̀tá tó parapọ̀ tán náà fẹ́ pọ̀ èèwọ̀ òrìṣà ajá ò gbọdọ̀ jámọ́ lẹ́yìn ẹkùn akọ́rọ̀ pẹ̀sẹ̀ ọ̀yá wojú mi bẹ́ẹ̀ ni ọ̀yá wojú mi olùmọ̀dìmọ̀dì gbọ́kọ̀ kùkùn tá a sọ̀sọ̀ lọ́lẹ̀ mọ́dì yọ̀ọ̀rùn gbọ̀ngbọ̀n ikú ni alágàdàgodo ọ̀run lò kọ́ mọ níyẹ̀ fọkàn rẹ̀ ṣe tutù ọ̀wọ́n rà ó níwẹ̀ rí ọlọ́kùn ìrẹ́ ìwúrí kan gbọ́dọ̀ bódò ẹ̀sìn mi ní fọ́sẹ̀ orin báyìí ní mọ́ bẹ́rẹ̀ wọ náà kára rí ọgbíà Àkànjí sórí mi. ibo ni mo wẹ̀. fọkàn rẹ balẹ̀. yẹ baba tí o ti yẹ baba kí ló dé yẹ baba yẹ baba yẹ baba tí o ti yẹ baba. fọkàn rẹ balẹ̀. kí mò ń ṣe ń bí baba. ọyọ lẹ́nu wọ Àkànjí ibi tọmọ aráyé ti gbéde níjọ́ kìíní àná wọn pè ń gbéde ibi tá ti gbé tún ní ibẹ̀ wọn pè túnde àtẹbọ àtẹdì àtàṣà sí tó bá gbéde di ìrókò bàbá fi ń sanra ni ọgbọ́n mi wojú mi dáadáa mọ ìsóngbàgede baba ọkàrí ẹ ṣeun ọfọkànbalẹ̀ ẹ ṣeun mọ ìsóngbàgede wò mí sọrí ntọ́sẹlẹ̀ sí Àkànjí iṣẹ́ ayé lórí mi bàbá rẹ̀ ní bẹ́ndì ọ̀rọ̀ rẹ o bàbá rẹ̀ fẹ́ ṣẹ́gi ọ̀la ni lọ́wọ́ dàbí ọgbọ́n lọ́sọ̀mọ̀ ìdí tó sọ́dà yìí kí wàá sóun nìkan ọpẹ́lọpẹ́ olórí ẹbí tó dàbí ọgbọ́n bàbá rẹ̀ ọba tún ti pàyà rẹ̀ náà dànù
gbogbo wọn ni ọgbọ́ dànù lásán òun fẹ́ kọ́ gbọ́ kó o sì mú lóní. sọ yí ọba òun ọ̀dà lọ́rẹ̀ bàbá. ó já sí pé ayé yìí níkà o oògùn láyé bàbá. ọ̀kárí ọ ti ń já fún mi jẹ díẹ̀ yóò dà fún ọ yóò yí ọ ọyà mọ èso. ẹ̀yin ìyá mi o ẹ ṣeun tẹ́ dojú tì mí o ẹ̀yin lẹ sọ pé sunsun kò gbọdọ̀ hun náà ẹni ń fọkàn balẹ̀ àbí ọ̀dà mo fi rùyọ̀ yín o ẹ yọ mi. bó ṣe jẹ́ nù. Wá dúró ṣé o wá rí ìyàwó rẹ tọrọ pé ó ti lò kò kú o ìyàwó rẹ ò kú o. Àṣàkẹ́. ó bàbá. Kíni mo mà ṣe dà mí o Àṣàkẹ́ ó sì wọ̀ mìíràn. Èwo lẹ ní ìṣe bàbá. Kí lẹ ní ìṣe olórí ẹbí. Sọ fẹ́ dẹ́mi dání. Tó bá ṣe pé òun ti rí mi pa sẹ́ẹ̀nì kí n wá lọ́jọ́ tòní. Ẹ wo bàbá ẹfẹ̀ mi mi tì mí. Kò sí bá ṣe ṣe olórí ẹbí o. Kò sí àtùkùtùkù wọn lọ́nà ọ̀run. Mo yanjú nǹkan yín. Àṣàkẹ́ àbí ò tán.